Rebecca, simple. Èmi náà stop ẹ. Uncle ẹ fọ́ ni o. Ṣé ẹ wá fẹ́ sọ lọ́hùn di tọ́ ìní? Kí n bọ́ sí lọ́lá, kí n ṣiṣẹ́ bí, kí n wá tún gbé yẹn sílẹ̀, kí n tún wọṣọ Rebecca, kí n tún fi máa deceive àwọn èèyàn. Mi ò lè ṣe. Uncle, ẹ jẹ́ gbàdúrà, Ọlọ́run á gbà. Ní sùúrù, sorry. Tó bá bẹ̀rẹ̀ àdúrà gan mi ní díjú. Torí pẹ́rù ẹ ti ń bà mí already. Tí Abíjàdé ni mo wá lọ sẹ́ẹ̀kì ẹ ní ilé tòun wọn wá lọ business lọ́dọ̀ ìyàwó tó small níbí wọn wá ní kí n dé ọ̀dọ̀ rẹ̀ ìyẹn sì pẹ́lẹ́ ti ìyàwó ẹ̀ ti bí tó ṣaláìsí. Òun láti gbọ́ ròyìn l'Abidjan lèmi ti gbọ́ ròyìn tí wọ́n ròyìn pé ọkọ̀ òfurufú kan já o àbálà bàbá wọn yẹn pọ̀ tí wọ́n kú nínú ẹ̀ o kí n tó wá rí ẹnìkan tó wá láti Nàìjíríà sí Abidjan lọ́ba ní ìyàwó báyọ̀ wọn bẹ́ẹ̀ wọ́n bá mi nínú jẹ́ kan ọlọ́run dáhùn bẹ́ẹ̀ sí. Àwọn mẹ́ńgọ́ wà lóye ìbò Adébáyọ̀ àbá òbí ọmọ ṣe mójútọ́rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí o mójútó ṣé ọ̀dọ̀ dókítà rẹ gangan ni ọ wà ní àbíbo lọ́wọ́. Ó sì wà níbi tó wà. Débáyọ̀ ọmọ ìjókòó jẹjẹrẹ pọ̀ ọmọ máa ń tí bẹ́ẹ̀ ní ọ̀rọ̀ yìí ọmọ ń ṣàfihàn ọ̀rọ̀ yìí ọ̀dà èmi sì ń kéde mi nù o ọ̀dà o. Àlàáfíà ní iye ká sọ. Àlàáfíà káwọn ti ń bọ̀ ẹ̀ka o ẹ̀lẹ́ o ẹ̀lẹ́ o. Ẹjọ́ ẹ̀lẹ́. Ọmọ wà láyọ̀ àtàlàáfíà o ìyá náà sì ń bẹ kódà Débáyọ̀ tó bá rọ́mọ ọ̀hún bí ìgbà tó bá ṣe tó pọ̀ lẹ́nu. Ọkùnrin ní láńtí. Górí bí tó gọ̀, górí bí tó gọ̀. Ó jọ ní bí Adúpẹ́. Àmọ́ mo bá tí lè discharge. Wọ́n ní láǹtì. Ọmọkùnrin ni. Ọkọ̀ lògì náà bí. Ká kí mọ́ ọ̀rọ̀ yìí o, ó sì mọ́ o, mo sì ń ké o. Bàbá ẹ̀kọ́ sọ̀rọ̀ bí ọba ká kí mọ́ tó bá ṣe pé torí àgàrọ̀ tí ẹni dáyàwó ẹ̀ láàmú ni ìkùnmọ́ adẹ́tẹ̀ tá a bá ti rí ìkùnmọ́ adẹ́tẹ̀ láìrọ àmàlà fún tó bá jẹ́ tán bá gbogbo àgàrà wọn sá lónìí wọn bá ká kí mọ́. Ọ̀dà. Bàbá ẹ dákun bọ́ọ̀lù ti jẹ́ sí ọmọdé. Ṣé Débáyọ̀? Ọmọ mi dáadáa ni èmi mú gẹ́gẹ́ bí ọmọ ni torí bọ́mọ bá dáa tó sì ní wà àbọ̀ gbọ́ wọ́n ní bí ọmọdé bá mọ owó wẹ̀ àṣìbágbà jẹ ọmọ dáadáa ni. Bàbá ẹ dákun ẹ wojú ìjà dá ojú tèmi ní Ọlọ́run ọba mi lọ́mọ yẹn ìyẹn mélòó lè yá àdámọ̀ mọ̀ pé èèyàn jọ yàn ìyá máa jọra wọn. Ẹ dákun Adùnní ńkọ́ ìyá Adékúnlé aya yín. Ọmọ ṣe o ẹ mọ̀ ṣé mo dúpẹ́ ẹkú bá ń dárò ara mi o bẹ̀ mí ni wọ́n léèrè o bẹ̀ mí ọmọ ṣe o ó ti papòdà pẹ̀lẹ́ bàbá papòdà ọmọ ṣe o pẹ̀lẹ́ sọ. Ẹ dákun ẹ ṣe sùúrù bàbá ṣé pé ẹ tí ìdòdú ìmọ̀ náà. Àjọkẹ́ wa ń kọ́. Àjọkẹ́ àbúrò rẹ̀ ọmọ dáadáa ni ó dúró tì mí kọ́ ló ọmọ bá nǹkan tiẹ̀ náà jẹ́ bí ó bá wà àti ríra pẹ́. Bàbá Adékúnlé wá tí ìrájọkẹ́ níjókòó yìí.
ó ti o Àjọkẹ́ Àjọkẹ́. mo ń jẹ́ yín bàbá. ọ̀kárí ọjọ́ pẹ́ Àjọkẹ́ rè. èmi rè olùkọ́ ní dáa mi mo mọ̀ dúpẹ́. bó o lè ṣe àṣebàrùn tá a sì jọ sọ̀rọ̀ mọ̀ràn ìjọ náà lọ́hùn. ọ̀rọ̀ mọ̀ràn. ọmọ ṣe o ìgbà lọ́rọ̀ ti rí bó ti rí ìwọ náà bá mójútó àwọn ọmọ ẹ̀ bá mójútó Dékúnlé àti àbúrò rẹ̀ orí àti ẹ̀ ló ti ṣe mí bójú lóhun ṣe mí. kí ni mo fẹ́ ṣe mọ́ ariwo ayọ̀ mo ní mọ́ gbọ́ mo bí ariwo ayọ̀ mi já sí. dákun bá mójútó wọn nǹkan rí ò ní bàjẹ́ àwọ̀ gbogbo tó ní í ṣe ni mo ṣe àbí nǹkan mi tó wà tó yẹ kí n ṣe tó rántí wí fún mi. akókó gbìyànjú tí ẹ bá fẹ́ máa gbọ́ ariwo ayọ̀ nínú ilé yìí tẹ́ ẹ fẹ́ máa gbọ́ ariwo ìbànújẹ́ inú kan la máa ṣe o ẹjọ́ àsùrọ̀ fáwọn ọmọ ẹ̀. àsùrọ̀. tó lókun yìí fẹ́ kó àwọn ọmọ ẹ̀ lọ. ó ti o. odindi ọjọ́ méje ẹ fi máa sọ àsùrọ̀ yìí. ó bá dẹ̀ ti sọ àsùrọ̀ ọ̀hún tán ó ti parí kò ní sí ariwo ẹkún mọ́nú ilé yín ní agbára Elédùà. dákun bá mójútó wọn ní jẹ́mi ọ lọ sọ́ọ́tì yọ gbogbo àsọ̀rọ̀ tí ẹni kí n ṣe kí n tó lè ṣe èèyàn náà àbí ntọ́ bá ti yàpọ̀ tó gbọdọ̀ pẹ́ mọ́ jẹ́mi ó rìn jìnnà tó ti bọ́ ẹ dákun tí yóò ní bàjẹ́. ìyá wa tí ń wá kú báyìí o torí ọkùnrin tí mò ń rí tìrònú ló fi ń lọ. kò lè rí nǹkan kan ṣe o ṣùgbọ́n tẹ̀yẹ́ lọ sùn tí ń láyé ọ̀tọ̀ ẹ̀gbọ́n ti fi ètùtù sí ti gbà o. ṣé pé mo lè dá àsọ̀rọ̀ yẹn ṣe kí n lọ ṣe fúnra mi bò mí. pẹ̀lú ògbó kò lè rí i ṣe ewé ò jẹ́ lọ́wọ́ ẹ̀ mọ́ tìrònú ló fi ń lọ. wọ́n ṣe o bí aago àǹtí mi bímọ kò dúró kó mọ ọmọ kọ́ mọ òun mọ́ orí àbí aago mo ti gbọ́ bàbá ń ṣe. ìgbà ń lọ. wọ́n sọ̀rọ̀ fún ẹjọ́ náà lọ́hùn ntí ẹni á ṣe fún ọmọ yìí kí ká ṣe fáwọn ọmọ wọ̀nyí kí ìyàwó ọmọ bá kó wọn lọ ẹbí ni mo rèé ṣe mo ṣe ṣùgbọ́n jọ́ kẹfà tí mo ṣe lọ́jà jọ́ méje ló sì gbọdọ̀ lò tí ó fi dú táwọn ọmọ ó fi dúró tí ìyàwó ò ní kó wọn lọ. kò ní jọ́ kẹfà lọ jálulẹ̀ nígbà tó ti wá jálulẹ̀ gẹ́gẹ́ bí ìkìlọ̀ tí ẹ ti ṣe ń bẹ tẹ́lẹ̀ èmi ti fọkàn sí wípé nítòó ìyá àwọn ọmọ yìí ti kó wọn lọ ìdínú tèmi náà fi wò wípé ní Elédùà àkọ́mọ̀jà dàbí èdò tó kọjá lórí àpáta tí ò nípa nígbà tí ò sì sí nǹkan kan mọ́ tèmi náà fi ronú tí mi bá tèmi lọ tí mo fi bojú ẹ̀yìn mọ́ mi ti sọ̀rọ̀ etí nù ni. èmi ò wá dúró bẹ́ẹ̀ ṣe lọ́njọ́ náà lèmi náà bọ́ ọ̀tà ńgbà wọn léwé òjẹ́ lọ́wọ́ yín mọ́ kíní bí ọ̀sìn tí ní àṣẹ ni mo ṣe kódà méjèèjì ló dúró ìkankan nínú ọjà Ọlọ́run wá ṣe ó wá fún mi láwọn ọmọ òun ó sì fi hàn fún mi tọ́. Àjọkẹ́ mo wá láwọn ọmọ mi ọ̀hún wà báyìí. Débáyọ̀ yín lè àdúgbò Dékúnlé. ìrọ̀ báwo Débáyọ̀ mi. bàbá rẹ mi. báwo ẹ ṣe sùúrù. ó yẹ kí ló yóò dùn ní bàbá ó yẹ kí ló yóò dùn ní.